o ni mi je wole emi je wole odun marun to ba ku a ma gbo wole lona o won ni sabologun se ni sa ijogijo njo asin ayo kayo bayin ti mire baba lalodo baba lalodo to ba tele keta ti o ti baje bi to de baba wole pe baba oni da fe yin na ah iya la ku iya ati baba re ni oni da fun le ah iwo lo iburuko omo yin ngba ti mo ti fe gbe le fun olojo si ah mo lero pe eyan gidi ni oni o tatun o ti to odun melo bayi to ti je mi ni owo ile eh ejo wa se pe iya le mi lori sojo owo ile odun marun lo nduwa mo o ti be ro lo owo ile odun marun tan ah to se ke pa ko bi amuko osun mi o ti elejo bo ro for your notice ola you are packing your load so ti wa ri tin ba ti wa ku ma gba owo ile mi lorun.